ti e wa si bi ta tele yin lati wa sipe won o ki wo gan alfa o wa ni ran bi kan to la imma wal ulama ka kiri ilu ta ti wa si bi imaman mufassiran and in other different capacities mo ki wa be ni adasha mo ki baba wa المدير المثالي بابا مدير المركز أدام الله حياته بابا شيخ محمد حبيب الله آدم عبد الله الإلهي حفظه الله ونصره يكتي مبتي ويا وبكي بابا إمام نيويو بابا Imamu ni Oshogbo. Kódà bàbá wa náà ibi Imamu l'Oshogbo. Bàbá wa Sama ní Kónkó. Inshallah mo kí bàbá wa President General Fúnra Bita. Mo kí bàbá wa Mufti Àgbà Nílọrin àti gbogbo àwọn àlùfáà látòkè tẹ́lẹ̀. Ṣẹ́kù wa Bàtúta. Mo sọ ìyá mi Tiwaali. Mo kí yín Ọlọ́run bá mi kí yín. Ṣẹ́kù wa ẹ̀sìn. Mo kí yín wọ́n ní kí n sọ díẹ̀ nípa ìtàgbésí ayé bàbá wa tí a tún rí wọn jókòó bàbá wa Hamza Hussein Dohaq. Mo rò wípé bàbá wa Sadu Bangola, bàbá wa Ìmọ̀mọ́ Àgbà fún gbogbo ẹ̀gá wọn bẹ ń bí àwọn àfáà wa àgbà ní Marcus àwọn nù. Ó kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Wa alaikum assalamu wa rahmatullahi wa barakatuhu. Kọ̀sídà Rìsáù ni mò ń kọ tẹ́lẹ̀. Ó tó di pé nínú ilé yìí wọ́n á ní kí n ṣiṣẹ́ tí wọ́n torí ẹ̀ pè mí. Mo wá chéńjì Rìsáù yẹn, mo sọ ọ́ di Nafsa Abira nípa àtàgbésí ayé bàbá ẹ̀. Orin tí mo fi sọ̀kan yẹn, ọlọ́ba yìí wípé Wàfáàtù mẹ́rin yìí fi ìdúmi sí abí. Ẹ̀ńdà tàhámù ní ládà Mùsọ̀bí. Mìíràn jìnnì yìí yẹ kó ṣẹlẹ̀ mọ́lẹ́rùn kí sáró. Wọ̀lẹ́ yẹ́sà lórí kọlu gòfè kìtì Ádé. Kàṣánì fi mọ́ọ̀tì Ádé ń kẹ́rì mi. Mùfútì Ọ̀ṣun òbílí ju dìbì síbábí. Mùfútì Ọ̀ṣun. Mùfútì Bílà di Yorùbá. Mùfútì Ọ̀ṣun Mùfútì Bílà di Yorùbá. Bílà Ẹ̀dọ́ Wádé Ọ̀tàbí Túrábí. Wàhá Kàdá Màdá Bọ́tún Jẹ́mi. Lílì Mọ́ọ̀tì Fọ́lá Ìṣù Ìlà Ìmọ̀ Ábí. Hàmùsá Túnà Hùsẹ́yìn Kọ́dì Tákọ́tọ́. Wọ̀húwá kẹ́fì ìlú ńlá fọ́ọ̀yìn ká sáábí. Hàmùsá Túnà Dohaq mi ń kíra mi. Wàásùlù Mùkẹ́rọ́mù Jánẹ́bí. Mọ̀lídù fi ìkírun bọ́dí mẹ́. Àtàbíkọ̀ ìrìn Záìdì Sáwábí. Wẹ́ ìrọ́ Sàtún Adátiládà Ábíyí. Ànẹ́láwù Mùsùlùmí Bàdà Lọ́jàbí. Wọ́pọ̀dí Bàdà lè nẹ́ẹ̀sì máa hàwà o. Mìnàlì Màálí Hamza Túnṣíábí. Hasọ́là mẹ́yà fáwọ́mì olùmí. Hasọ́là mẹ́yà fáwọ́mì fúnùmí. Pábọ́là márùn-ún pọ́ǹbì lórí abí. Mufassiran wa Mufti Ankebiran. Mufassiran
ومفتياً كبيراً مشهيراً يعرف فيه شعبي مشهيراً يعرف فيه شعبي بشيخنا العلامة الهلولي بشيخنا العلامة الهلولي تأثر الضحاك في ربابي أحبه الشيب وفاز فوزا ويمنوه باد بلا ارتياب وقد بارك الرحمن في فني والكل مرفوع الى الكتاب ساهم في رابط في الجنوب ساهم في رابط في الجنوب جنوب نيجيريا باحتساب جنوب نيجيريا لاحتساب ضحاك كن مؤانس الإله ضحاك كن مؤانس الإله فالروح من ربي لفي اغتراب وفي قديم مأواك عند ربي جنة خلق مربع الرطاب جنة خلق مربع الرطاب أي اسم صوي mo fi kó ojú ọmọ kására ni ìtàn bàbá wa ṣe dọ̀hà ìtumọ̀ tí ọmọ wa jáde ń bẹ abdullahi. wọ́n fẹ́ túmọ̀ yóò fi dùn mí sí àbí ìjà tàhà mú ní ládàá mú sọ bí. bíyà bá wáyé tó bá wúlò bí bàbá wa tó lọ ìṣe wúlò tó bá kú yóò ṣòro bí rárá. mílíọ̀nù yìí yàtí ṣàlì máa ń láǹkì sáàrò. bàbá wa mo fásitì ló ṣògbò ohun ti. Wàlá yàtá lórí kọ́ọ̀lù fi pìtẹ́ àbí. Ìbànújẹ́ ọmọ ẹbẹ́nu gbére ni wípé ní irú bàbá ìkàlà fi bíbò rẹ̀. Tá ṣáàlì fi máa ń ti àbí kẹ̀rí mi. Irú kú báyìí náà ni kú tí bàbá wa Hamsa Hussein kú. Mo fún ti ọ̀ṣun bí Jude bíi sì bá mi. Bàbá wa tí wọ́n jẹ́ the first grand mufti of Osun State. Bàbá wa náwó náwó bàbá wa láàánú bàbá wa. Mo fún ti ọ̀ṣun. Mo fún ti ní láàbì Yorùbá. Bàbá yìí náà lọ jẹ́ mufti gbogbo ní kẹ́lẹ̀ Yorùbá. Ìlà ẹgbẹ́ wà dẹ́rìtà sí ìtura bí. Ọjẹ́ ìwé ṣe lẹ Yorùbá nìkan ó dé ẹgbẹ́ ó tún dé Delta. Wàhálà ìwé àti lọ lónìí gẹ́gẹ́ Akọ́tù ní tẹ̀mí rìn. Abdullahi ibò ti kó lẹ́wọ̀. Nínú náà ti falẹ̀ àìsù ìlàlì máa àbí kí àbí ànàlì fẹ́ ìrọ́ fi ìgbàlá bí. Ibi tí wọ́n wá ń lọ ibi tí wọ́n rẹ̀ ní gbẹ̀wò dé. Kí àbí ànàlì fẹ́ ìrọ́ fi ìgbàlá bí. Ọ̀kánú ọ̀jọ̀gbọ́n sọ wípé bẹ́ẹ̀ bá wáyé tó bá wá lọ tí wọ́n bá ń bèrè wípé sọ́ráyé wá ìtàn Wàhí àtúrọ́ fi Hamza bí ìsìtìhábí. Mọ ara bàbá wa tó lọ dúpẹ́ gbogbo àwọn ọmọ wọn gbogbo àwọn kó wọn mọ bá wọn dúpẹ́. Gbogbo ẹni ó gbọ̀nà ká bọ́nà kejì mọ́ wọn bá wọn dúpẹ́. Bíbẹ̀ ìfẹ́mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ní jẹ́ determinant of successful living ó pé lára bàbá wa tó lọ. Mo ní dúró fi ìdí wọn pọ̀ ní Mai. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé ìjẹ́ àwọn tó bí ráyé wá nínú determinant yìí. Ẹ̀ẹ́kejì ni wípé òun jẹ́ tí wọ́n bí sọ́ráyé wá nínú determinants wọn. Ẹ̀ẹ́kẹta ni wípé àwọn tó kẹ̀yìn ẹ̀ tó fi ilẹ̀ láwọn ọmọ. Irú ọmọ wo ni wọ́n ọmọ dídú nìdú ni wọ́n ni àbọ̀mọ tó wà pìsẹ́ńtébù. Mẹ́tẹ̀ẹ̀ta ti ẹni àwọn òun ni in the estimation of that particular scholar who discuss about the concept of good living while we are here on the surface of the earth. Olùdíwọ́ ti yìí kí wọ́n pọ̀ ní ìmọ̀ àtàbí fọ́ irin sáì ní ìkàwá bí. Nígbà wọn wá ń wá kiri wípé kí ni wọ́n fẹ́ wò tí kì í fìdí rẹ̀ múlẹ̀ wípé mẹ́tẹ̀ẹ̀ta yìí gbé lára bà Àfáwọn Ádámù Adéjì méjì láti wò. Wọ́n á jẹ́ lẹ́mi pé bàbá yìí ní tíra. Àmẹ́yẹ ọ̀kan náà lọ́wọ́ wọn tó wọ́n á sẹ́ndì tíra ẹ̀ sí mi. Tíra yẹn ni Alfonsul Kebir fi ọ̀lú mi tọ̀síl. Nígbà wọn wá wo sùdúrú láti lùmọ̀ àlè lẹ́yìn. Mọ á rí pé nǹkan mẹ́rin wà bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀. Mọ́wúlìlù wú wá ìṣọ́ àtùkú ení. Ẹlẹ́ẹ̀kejì àfúláwù wú wá sífà àtùkú èjì. Ẹlẹ́ẹ̀kẹta àmọ́ẹ̀lù wú iṣẹ́ tí bàbá yìí ṣe. Olùdó wọ́n fi ìdí wọn pọ̀ ní ìmọ̀ àtàbí fún irin ìza ìdí ìfàwa bí. Nígbà tí mo wò bí ẹgbẹ́ sí ayé bàbá tó lọ sí gbogbo wákòrí wọn pé
London Molino, who are the shots to do, when Joy or Ibernate at one, they will be on. No. Once in only 2021, it does go on 90 years, and I know. At least I love it, you really. We will go by the man or a home or who or a son of Amaru. Hey, you say, if you're not there, in me, if you're leaving. Hey, if you leave a party, I told you, I know Muslim, maybe they say, if they are Muslim, Muslim, you want, but we are all safe. And we told you this now, but I told you, my shelter. Oh, Muslim, I saw that. Oh, by Islam, only. Now, if you see me, I'm not thinking that I'm buying it. Ojemiti eleketa ninu tuntun na wi be ni kire baba ilo ni dada leyin ti ati mo wi ni won wa soro nipa bi won se lo ayamu huwa bila iya tukura won ni kan yala ila dafafi nahar min haythu albasatin wal ashjar al waribo ya daf We just to know sorry to any by evolution. Our Mukhalifa, since Islam of power. If it are fellow, when you pay, oh, no, no, Bamadad, let you do. Viva by Sheikh Bambe. Fiasa turn, and that's it. That I mean, oh, so if you don't know, so I go, so if I go, or if the letter, people who are going to be 20 people, people who are going to be right. No, Sukuru Ali Mohalif, no, Bossibe. We pay Anna Walidu, who you wrote to your errand. Anna, you are ready here. Saibun, you are ready here. Mosek Banun, or Simon, Fel Moshama. But I put you on my soul about Hussein. People are me. You're thinking, can you tell me? I am out. All I had to go and I do, you know. So many pass for what of Annie for I put you. Ati bi won se tara ara ati won se nasara bi kafala won se waye bi won se taroba
Mutikuwe la me Mwa posibo Mwa poli badani Mwa alimu Mwa posi na alimu Biwa sepeko Bala kitolo kita alimu Kino siri akhlaku uwa sibatu Iwa wa atati usi Tawe nyama mama Nino wa wa atati usi Iwa kwa siri ya itila awatimoda koni Alfonso le Kabir, Néo Lumi Tassi, Mada Kokamichila, Néo Wababa Wadoha, Kodeme de Kodakwadi, tu as le bâti d'Antoa et Kome Tome, Ninoué, Mada Kotawadu, Baba Wadoha, Kouna Teriba, et Salaga Gila Geshe Mutakapir, Ninoué, Mada Kwa Damasatu, Damasatu, et Tigabe Nirusu Mohamada, Taniwa Reta Fiba et Bill Ninoulia Tila Ujom, Mada Koshajatu, Belhaki. Inu wọn ti wa dako hukun nasi lawo inu wa won ti wa dako ina ni ipe baba wa je jamilu ni mo ko bala baba wa won je kini motifu ni mo dane samo ara sa ko ni bada inna sima hawa hu motile bura ti attribute lori re asalama ya fa o le fununi o wa ku tali bi baba wa se peko ina won bere pe lodo afa akoko ti won ko ke lodo won Majoro wa iko ile awon kusura baba wa sheke abu won yen bi sheke abu ko amon won tan ma bi sheke abu bu ti ke woni topo ka se kan suna farira bi sheke ala mo soro won mo tan ma ba won ni mo ji alqurani lodo won won farie won ku onbe won tun lo gbe elomi ti je onku won won lo ti alquran e ba won ku lodo onku won won lo do sheikh abu salam won tun lo ke alquran nbe ni oyan wọ́n bá yà kùrá ní lọ́nà ṣe àbù ìsàlẹ̀ lẹ́yìn eléyìn ni wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú màbá ní orífíkì wọn lọ́gá ti ra ọ̀rọ̀ bí ìyá lọ́dọ̀ ta ni lọ́nà ṣe ìsàkàríyà ìfàdàkì eléyìn ni lọ́wọ́ ṣe káùsíà fún wọn lè ti sáájá ti bẹ̀rẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bó ṣe wà nínú ṣahádà tí wọ́n máa fún wa ní mọ́ríkàsì lágége àti gbogbo Iwa àwọn ìyú ìwá tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ìwé jẹ́ kí wọ́n lọ ọ̀dọ́ ṣépa Ádámù lágége. Ìlọ́dọ́ ṣépa Ádámù lágége tọ́lọ̀ bá kọ́ kalẹ̀ bẹ́ẹ̀ni kó jò lóríire láyé. Bákan náà ni sábà bí ó ti débi oríire nì. Ṣé Ádámù àfà ńlá ni gbogbo ẹni ọba lọ́dọ̀ rẹ̀ ó ti soríire láyé ó ti ṣe láì kì ámà. A sọ pé kò sáà bá mi. Àwọn àfà tọ́lọ̀ na ọwọ́ ẹ̀ sókè wípé ní opolongo mìíràn látẹ̀rí ọwọ́ ẹ̀ opolongo ìsìlámù látọ̀rí ọwọ́ ẹ̀ opolongo tàbákùrù fẹ̀rọ̀ ọ̀lú ni wọ́n lọ́rọ̀ fáàn látẹ̀rí ọwọ́ ẹ̀ ìyá ní ṣe kọ́. Ọ̀dọ́ ṣẹlẹ̀ lọ́mọ fún ti yà ń tẹ̀mí ra. Kí ló yá sọ bẹ́ẹ̀? Lẹ́yìn ìgbà tí ṣẹ́kọ̀ Ádámù ké wútán lọ́dọ̀ bàbá wọn, wọ́n tẹ́lu Kùránì lọ́dọ̀ bàbá wọn, wọ́n ké Mọ̀bádì Ulfíkì Ìsìlámi lọ́dọ̀ bàbá wọn, wọ́n ké Kọ̀sílà Mọ́dì Òkùbá lọ́dọ̀ bàbá wọn, wọ́n wá lọ sọ́dọ̀ Àfẹ́sìn. Nígbà wọn kúrò lọ́dọ̀ Àfẹ́sìn, wọ́n lọ sọ́dọ̀ àfa àwọn ọ̀rọ̀ àgbàjì lẹ́kọ̀ọ́ látàgbàjì nílọrin lọ sẹ́kọ̀ọ́. Nígbà wọn kúrò mẹ́ẹ̀, wọ́n lọ ọ̀dọ̀ àfa àdàbò lọ́mọ ẹjí láti Kánò lẹ́kọ̀ọ́ náà ni wọ́n ti lọ bá. Nígbà wọn kúrò mẹ́ẹ̀, wọ́n ṣe sì fàdà tọ́kọ̀ lọ́dọ̀ àwọn àwòlà máa rọ̀. Lẹ́yìn ìyẹn wọn wá lọ sí Azari pé kí ni wọ́n mú Azari ni wọ́n fẹ́ wò lẹ̀. Bàbá ṣe á wà bó fún ti yá ń tẹ̀bí rán mú sẹ́yìn ayé wọn láfòfin ìṣèlámi. Bàbá wa dá sí àríwó wa láwọn fẹ́ kéwú. Wọ́n sùn mọ́ bẹ́ẹ̀ bá fún mi ní ọ̀dà ibi kẹsì lọ́wọ́ fún mi kẹ́kàn fún mi ní gbogbo tí ó bẹ́ẹ̀ lò fún màwádìí yìí. Wọ́n wá tẹ̀sí wọn lórí màwádìí sísìn. Bàbá wa bá sí gbogbo ẹ̀mí ti yá ṣe àwọn olùkẹ́rin bá yẹ níbi gbogbo sísìn. Níṣẹ́ ìhìnrẹ́mí aláàmọ́ ti lè rí lórí. Wọ́n wá kọ ṣàhádà fún wọn. Àwọn méjì ló fẹ́ ṣàhádà ṣe Kùlí àlọ́gbà àrọ̀bí àdéhùn wà ní Azaru Ṣẹ̀rí ní Mọ́sìlì ní Kọ́yà ní Jọ́nà náà. Wọ́n sáyìn ṣàádà wọn ní 1946 tó ti lé ní 1365. Ní 1946 ti jẹ́ June 29. Ní 1965 ti jọ́mọ̀ Haram 29. Ìjọ ìṣọ́ kọ́ wọ́n ní Sàdá Ṣẹ́gun Adámọ̀. Bàbá wa ń bẹ nínú ìyíbọ̀, ó ti kú gẹ́gẹ́ pẹ̀lú Hasaka, ó kú gẹ́gẹ́ pẹ̀lú Kàdọ́mù. Bí wàá retí ìtàlẹ́ni tó fẹ́
Ini bapa awak ibu liwa. Kau tu lo jangan ini boleh bumi ni. Lo lo siapa? Saya hanya anak ciri ni muri tanpa tuhan ku firmanati. Awak tu kan lo siapa Adam? Ini suami. Apa jawab? Cepat Muhammad Raji Sulaiman. Suami dia fosil. Tayo bu. Lagu kita. Tayo bu bapa awak berikan salah hati. Omo Lorin ni won sugba ni ke won bi ni won ti bi han ibi na ni won ti na sha ibi won ti dara ta ibi ni kafara won ti sele ibi ni won ti dara ba ki won to wa lo si Jamiatul Azhar ki won to pada sare de ni homa huwa mutawaffa 1977 sana taafi wa tusuriya wa 77 sana shaykh ilahi ala mati li nabi tahaddara tuhanu fi rijabi I have a whole sharing. Ahabahu sheikhu fafaz ahabahu wa yumluhu babi bila hijabi faribu lakadahu nani fikanihi faikumbu marifuhu ilahi mandabi Awa seti akopon Yehi sheikh abulgeni saladi ilokne ebranche nusawazi blu Niki rombi bababa yunu salusi Mwasis wangu di uroda tulatfe First set, hey, first set, no, also. Second set, our second set, we shake a Juma Jibril Laiolo. Nino, our second set. Ina, we shake Abdul Wahab Zakaria. Nino, our second set. Check Abdul Wahab Zakaria. Our new one, we want to see Medina, Jamia Samira, ni Medina Munawara. Our new one, we want to see them. But yeah, our new one, Pakuda. Our new one is Umba Murshidun. Wamukasha funda hu, awani wakakuda ni 1977. Kodi bora kara hama nufika nihi, fali kundu marifu oni ilari mutabi. Beli. Dohaku kon, muani sali ilai. Farruhu miurabi la fiki tirabi. Wafika di mawa kaenda rabi, kanna tukuliti marubahu. Seti mifabi. Nani seti babawa, nasi mdi Muhammadu Bendo. Nani seti babawa ya Hea Mokada. Nani seti babawa ya Kuba. Nani seti babawa suraka isemi Nani seti babawa muhi itiri jebu Nani seti babawa kwala yoyo Seti kelonuni Seti mejino Seti katani seti babawa Subiwe Mustafa Lipi Lenyi wa Inani usazu na Abdurazaka Abdurrahman Niwo Seti unirani seti Leto anerebu justice usazu yunus abdalla Kadi kudati niko gi What is that? What he can only see is right. Eri ni eri ni ataru banujara awon imo ni ni gbe ese to won ni bi ti lo ti tawon lese ameshe tahamul ebe mara ni ti ja kere afani yen baba wa se ko ara muri lara baba tolo yi ni won ti so won ni to ha en to ma saba smile wa fi kadima awata inda rabbi jannatu khuldi marbahu riqabi bi baba wa se kan bi o se fe ko nu ni Kwa sheta faanu ni, kwa si shetira, ninu tira hon, ina ni mutidako, ninu foreign trip, ti honi, one law attendi, adoro tu la alamia, ya ibadi la ulama, wale, wafutabai ilmasajin, bitashish,
bi o se ka adam abdalla al ilori ba ka na won da kale si osogbo nbi iti won to ni kawiya tu sumrati suada won si ni masalasi lala nbe to tobi won se wa si nbe won si mi se khutuba nbe awon eyan si lo nbe won safa ni nbe. The last point is in Kodogo. Kodibara Tabra Hamara no Fiba Niyi. Mwani e nito wa yeta sopora yewa. Leyi ba da wato biba to bidan. Po mune wa to bidan. Yo wa fi a wama da adan. To wa presente bu. Yo wa fi wani. Kodibara Tabra Hamara no Fiba Niyi. Baba wani ya wole ta wansi biman 24. Kodibara Tabra Hamara no Fiba Niyi. Kodibara Tabra Hamara no Fiba Niyi. Kodibara Mali Fowo Niyi La Niyi Babi. Professor Ismail Hassan Hussein, who is a graduate of Al-Azhar University and currently is the professor of Islamic education, NEBO, the Islamic International University, New Alicia, Nipo Alan, Nipo. I won't be really a focus on Obi. I get our Hassatu, I tell you our Muslim. I only get the London base. No one will never put it out. I see it. We don't know what we are doing. I was so we are our Zidia Adam and the Piji. And the Mitsia, our Wadi Uni, Tanaya is Zidia Adam and the Piji, or the business manager, the first bank, the branch, the Kedja, the state, the Lagos state. Tabaku, the Mitsi one, I was so we had you, I brought him. Amsa Husseini, Abo Seri Haji wa Nuhu, Amsa Husseini, Abo Seri Haji wa Muhammad, Amsa Husseini, Tani Ibrahimu Amsa Husseini, Ibrahimu Amsa Husseini, Ouni Oke Ojade, Ni Islamabad, Islamic University of Islamabad, Ni Pakistan, Mbembe, Tani Nuhu Husseini, Nuhu Husseini, Ouni Lagos Youth Entrepreneur, Tani Muhammad Husseini, Muhammad Husseini, Ouni Dubai Based Administrator, Tabako Lega Mwede Yuni, Abo Seri Haji wa Luman, Tabako Me, Abo Seri Haji Awa Hafsa, Tabako Me, Abo Seri Haji Haji Awa Hidaya, I'm going to go to the hospital. I'm going to go to the hospital.